Jehovah boy na asum dịka atụrụ. Ọ dịghị ihe kọrọ m. N'ebeta nri nke ahịhịa ndụ m, ka ọ na-eme ka m makpụrụ. N'akụkụ mmiri nke izu ike, ọ na-edu m nwayọọ. Ọ na-eweghachi mkpụrụ obi m. Ọ na-edu m n'ụzọ niile nke ezi omume n'ihi aha ya. Ọzọ, a sị na m ejeghị m gaghị atụ egwu ihe ọjọọ ọbụla, n'ihi na gị onwe gị nọnyere m. Gị onwe gị na-akasị m obi. Ị na-edote tebụl n'usoro n'iru n'anya ndị na-akpagbu m. Itewe isi m mmanụ. Iko m bụrụ inwebiga ihe oke. Naanị dị mma na ebere gị ga-agbaso m ụbọchị niile nke ndụ m. M ga-ebikwa n'ụlọ Jehova ruo ogologo ụbọchị niile. Amen. The Lord is my shepherd, I shall not want. The Lord is my shepherd, I shall not want. Jehovah edi and above me. Ndị na kempo. Enye ye na mmim suware nna kewa wambi. Eye dat me ka kembo udodulu. Eye demere ukpongmi. Eye teme mi usonge tido abanga yinesie. Ndị nko keine ndị sangare keitire ufompa. Ndị fere kidio. Koro afodu de yemi. Edi etofo ye isanfo. Edi biang mi esi. Afoye biro pokoro no mi. Keso me swami. Eye rararan eye mi kibo. Kop mi ayoro doy. Fondi ay mai. Iba fobalo mi idwa. Ari iru ala oba mi ajipojo kuda. Yen iye duku for Jehovah. Ken sin. Amen. Ọba tí ń jẹ́ kó yẹ ni òyígìyígì mi ọba ìdùà. The Lord is my shepherd, Apá ńlá tó ṣàyé rán. I shall not want. Ọba tó lè pa tẹ́nìkan ò lè jí, ọba tó lè jí tẹ́nìkan ò lè pa. I shall not want. Ọba tí kìí dójú tì. Ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni ó ta sánmọ̀ bí ẹni taṣọ. Ubanmu wanda yake Olúwa àwọn olúwa. a tsarkake sunanka. Ta shi zo kamar yadda ake yin cikin sama. Ògbénu owó di aṣọlá. Ka ba mu ranar gafarcin yini Ọlọ́run mi ò gbénu ọmọ ènìyàn fọ̀hún. kamar yadda muke gafarta ma yau. Ọba tó ti ń bẹ káyé ó tó bẹ. Kada ka kai mu wurin jaraba, ka cece mu wurin Ọba tí ó tún mọ̀ bẹ́ẹ̀ ń gbà tẹ́nìkan ò bá ní sí mọ́. da girma duk naka ne har abada. Amin. Ìwọ nìyí àtọ́pẹ́ yẹ fún. Gbogbo ẹ̀dá tó bá sùn tó bá jí. Ó yẹ kó máa fọpẹ́ fọ́lọ́run ọba Elédùmarè. Ó yẹ kó máa fògo fọ́lọ́run ọba Elédùmarè. The Lord is my shepherd, I shall not want. The Lord is my shepherd. I shall not want. Olúwa lolùṣọ́ àgùntàn. Èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù. Ó mú mi lọ sípa. Ó tu ọkàn mi lára. Ó mú mi lọ sípa ọ̀nà òdodo rẹ̀. Bẹ́ẹ̀ mi tilẹ̀ rìn láàárín àfonífojì kíkú. Èmi kì yóò bẹ̀rù ibi kan. Nítorí tí ìwọ wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú àwọn ọ̀tá mi. Níwájú àwọn ọ̀tá mi sẹ́. Lójú àwọn ọ̀tá mi.
ìwọ dàrú sí mi ní orí àgọ́ tèmi kó àkópọ̀ sílẹ̀ ní tòótọ́ ire àti àánú òun ni ó máa tọ̀ mí lẹ́yìn Ọmọlójú Olódùmarè títí ayé mi láì àti lálẹ́ àti gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi náà pátápátá ẹ̀mí máa gbélé Olúwa mi láì àti láláì àmín lórúkọ Jésù àmín lọ́la láhùláwọ̀ láàkúwàtà ìlàbílà ìlẹ́yà sí. Ọmọlójú Olódùmarè mo ti dé sínú agodo lónìí ire tí ń gbére pàdé olókùn má gbére pàdé olókùn mọ́ àlùkò tí ń gbére pàdé ọlọ́sà má gbére pàdé ọlọ́sà mọ́ ilé tèmi Ọmọlójú Olódùmarè ní kẹ́ mọ́ gbére lọ ire owó ire ọmọ ire àìkú baálẹ̀ ọ̀rọ̀ ẹ̀mí gígùn àtàláfíà kó máa jẹ́ ti tèmi Ọmọlójú Olódùmarè àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi pátápátá. ọ̀rọ̀ yóò wé pàṣámi ó fọ́fọ́ ọ̀dẹ̀rẹ̀wé mẹ́fọ́. ìjẹ́ mo kó nílé mo kálejò. ìfíkì ó dọ̀rọ̀ yín. mo kí lọ́mọdé mo kí lágbàlagbà. èmi wọ̀nyà èbó mọ̀ wúro. gbogbo ibikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi káàkiri orílẹ̀-èdè. òkè rí díẹ̀ òbọ̀wé gbà yín. káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilé ayé mo kí yín. gbogbo àpọ̀wẹ́ òwérúwé wúwú wérúwé pépà. gbogbo ẹ̀yin tẹ́ ẹ já síwájú gbogbo yín pátápátá la kí. òkú àmì sáwẹ́ wí yóò yùn mẹ́ wíyóta èsì ọ̀gẹ̀nẹ́. ìbà àwọn tó ti sọ káwa ó tó mọ̀ sọ. ọ̀nà ènìyàn abẹ̀dẹ̀ rí bẹ̀dẹ̀. ìbà àwọn tó ti tẹ̀lẹ̀ káwa ó tó tẹ̀. ìbà àwọn tọ́nà ọba àmì ìdò àgbélé ayé lé lọ́wọ́. gbogbo wòlíì ńlá lámojúbà. ẹ̀yin ìmáàmù ńlá lá gbogbo yín náà ni mo kí pátápátá. gbogbo aláàjì pátápátá ni mo kí. gbogbo ẹ̀yin tọ́nà fún lágbára tó kẹ́ mọ́ fi wí àtegbò náà kẹ́ mọ́ fi tún tayé ọmọ ẹ̀dá ṣe gbogbo yín ni mo kí pátápátá. mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi ìdùà náà ni ẹ mọ̀ pé ọpẹ́ náà lọ̀rọ̀ wá yẹ ẹ jẹ́ kí n tún fẹ́lẹ́ iná kí n fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi kí n tó mọ̀ lọ lórí ètò tòní. Ọba ti ṣẹ́gun fún mi o, Olúwa o ṣeun. Ìwọ ló fún mi láyọ̀ o, Olúwa o ṣeun. Ẹ wá bá mi hallelujah o, Olúwa ọba. ẹ jẹ́ ká jọ hallelujah sọ́lọ́run ọba mi ìdùà ṣe mọ̀ pé ọpẹ́ náà lọ̀rọ̀ wá yẹ bó tó jọ́ méjì mẹ́ta tá a ti rí rẹ ní gbẹ̀yìn ó yẹ ká máa dúpẹ́ fọ́lọ́run ọba náà ni. Ọlọ́run tó ṣọ́ wa láyọ̀ àtàláfíà tó tún mú wa ríra. bẹ́ẹ̀ bá bí mi lè rè má rírò má rí sọ náà. Ọlọ́run ọba mi mo fògo fún ọ bí àṣà ọ̀gá mi kan náà ní ẹni ìtàn bá mi délé. táwọn bá ti jí làárọ̀ ọpẹ́ náà ni wọ́n máa ń ṣe lójoojúmọ́. ọpẹ́ ló yọ Ọlọ́run ọba mi ìdùà. plane crash tó kọjá ìwọ Ọlọ́run ni ó jẹ́ máa lọ. ikú màkú ti fò mí dá. ikú tẹ̀mí náà bá kú ti fò mí dá Ọmọlójú Olódùmarè. orí lọ́yọ̀ mi mà ti kú ẹ̀dá lọ́yọ̀ mi mà ti lọ. ikú màkú. ṣé ẹ mọ̀ pé ló bá tójọ́ méjì mẹ́ta tá a ti rí rẹ ní gbẹ̀yìn ẹ̀kọ́ àti náà là á kíra wa. ìwọ ló ṣẹ́gun fún mi o. Ọlọ́run ọba tó ṣẹ́gun fún wa ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba náà ni. ìwọ ló fún mi. gbogbo yín pátápátá ni mo kí mi ò lólódì ẹnìkan Olúfúnmiláyé Túndé Adédèjì ẹ káàbọ̀ sórí ètò yìí World Charts èèyàn tèmi láti Spain mo kí yín. Ọlágúnjú Olúwaṣeun fún mi. èdè tí mi ò gbọ́. ó tójọ́ mẹ́ta bẹ́ẹ̀ ni. World Charts èèyàn tèmi láti Spain mo kí ìyàwó yín náà Mrs. Abe Olúwayọmí mo kí yín ẹ káàbọ̀ sórí ètò. Ayọ̀ Adégbìtẹ́ Princess Afọláṣadé ẹ kú ọjọ́ méjì mẹ́ta ṣàlàáfíà lẹwà gbogbo lé ńkọ́.
ọgbọ́n àgbà tó fira ẹni jẹ láì mọ̀ kó ṣiṣẹ́ ìyanu ni. mo fi bínú padà sílé láì mọ̀ kó ṣiṣẹ́ ìyanu ni. olúwa jù bẹ́ẹ̀ lọ, olúwa gbọ́ tèmi máìmáì èèyàn tèmi láti Malaysia ṣàlàáfíà ni. gbogbo yín náà ni mo kí pátápátá bí tẹ́ ti ń gbọ́ mi lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. àwọn tó ṣẹlẹ̀ sí yẹn èmi ò fi hàn wọ́n. ẹ̀yin tó ń gbọ́ mi láti Amẹ́ríkà, àwọn tèmi ní Europe lọ́hùn, gbogbo yín ni mo kí. Germany lẹ ti ń gbọ́ mi, Denmark lọ́hùn, Finland ni. gbogbo tèmi láti Faransé lọ́hùn. a ò ní rírú ẹ̀. ẹ̀yin tèmi ní Spain, orílẹ̀-èdè wa. gbogbo yín ni mo kí. a ò ní rí plane crashing mọ́ lórílẹ̀-èdè wa. àwọn tèmi ní United Kingdom lọ́hùn, gbogbo yín ni mo kí pátápátá. olúwa ó ní ìjẹ́ láwa ẹgbẹ́ búra mọ́. ẹ̀yin tèmi l'Amẹ́ríkà, kò sóhun bí kan tó lè ṣe wá lágbára mẹ́ta lọ́mọ ìjìnlẹ̀. àǹtí mi Vicky Akinusi ní New Jersey lọ́hùn, gbogbo yín ni mo kí. ìdí sí mi ìjìnlẹ̀ lọ́rọ̀ náà. àwa máa rí DC ni. ìwọ ló fún wa láyọ̀ olúwa ó ṣeun. torí ibẹ̀ náà ni mo ṣe ń fi láre tẹríba. ìwọ ló ṣẹ́gun. òun náà ni mo fi ń wo orí ètò lónìí ó ṣeun. nínú àwo rẹ̀ tó pè ní King of Kings. ìgbà táyé sọ kó tán olúwa gbérànwọ́ dìde. ìgbà táyé sọ pé tán náà lọ́lọ́wọ́ bá mi gbéra ọwọ́ tiẹ̀ dìde. gbérànwọ́ dìde. ìgbà míì bẹ́ẹ̀ dábàá rò pé òun bá ká ní tiẹ̀ ọlọ́wọ́ bá sì tẹ́rọ̀ ògìlẹ̀. lójú ọmọ aráyé bí kémi ṣàlẹ̀ jẹ́ ní. àjò náà la rè. ojú kẹ́ni màmá ni ó bí kí n tọrọ bẹ̀ lọ́wọ́. sẹ́wọ̀n tó dúró méjì mẹ́ta tá a ti wá sórí ètò yìí náà. àmọ́ àjò náà la rè ká dúpẹ́ lọ́wọ́ ọlọ́wọ́ bá tó mú wa dé láyọ̀ àtàlàfíà. àwọn kẹ́ni màmá ni ó wọ́n ṣe bó ti dópin nìyẹn. àwọn tí a náà ló pè wá látòkè lọ́hùn náà wọ́n ní ayọjú sí wọn. olúwa jù bẹ́ẹ̀ lọ, olúwa gbọ́ tèmi máìmáì ẹ ṣé mo dúpẹ́. Julius O. Williams ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣé mo dúpẹ́. èmi ṣe kábíyèsí rẹ̀ ọba alágbára. ojú tẹ fi ń wò mí àtẹ̀tí tẹ fi ń gbọ́ mi náà ò ní di rárá. ọba tó tún wọn ká. ibikíbi tẹ ti ń gbọ́ mi káàkiri àgbáláyé náà ni mo ti ń dúpẹ́ lọ́wọ́ yín. bá a bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ká dúpẹ́ lọ́wọ́ èèyàn náà. ọba tó gba Ísírẹ́lì létí omi. ọba tó tún wọn ká. níbi wọ́n gbé dáná irọ́. Ọlọ́run ọba mi tó tú wọn ká níbi tí wọ́n gbé ń dáná ẹ̀rọ. iná lójú iná lẹ́nu. ajáwówó oníṣẹ́ ara. iná lójú iná lẹ́nu. ajáwówó onídàára. ẹ má ṣe bínú pé àríra lẹ́nu jọ́ mẹ́ta yìí. gbàtáyé sọ fún tán. ọ̀nà àtijẹ́ òun náà la bá lọ. ṣé ẹ̀mọ̀ tó ọ̀nà ọ̀run bí ọ̀nà ọ̀fun náà ni. gbàtáyé sọ fún tán. kọ́lọ̀ ń ṣọ́ wa ń bẹ̀ náà ni. láyé recession yìí gbogbo nǹkan ló wọ́n bí ojú pátápátá. ọjọ́ mo ṣe létí omi. àmọ́ bẹ́ẹ̀ lè sọ pé ẹni tó gbọ́kàn lÓlúwa. àyè ṣe bó ti tán fún mi ìbí ọjọ́ jòna nínú ẹja. wọ́n sáré kò ní rẹ̀ wọ́n. ti tán fún mi. àwọn kẹ́ni màmá ni ó wọ́n ṣe bó ti dópin nìyẹn. bẹ́ẹ̀ ni wọn kò yóò ṣaláì ní ohun gbogbo náà ni. lójú abínú ẹni kémi lùlù kí má là. Olúmídé Adédèjì káàbọ̀ sórí ètò. mo wọlé mo kó nílé mo kálejò kí n tó wọlé. kó má lè tóra wọn. ewúrẹ́ tó wọlé tí ò kó nílé dára ọ̀hún wọlé. àgùntàn bọ̀lọ̀jọ̀ tó wọlé tí ò kó nílé. àwọn kan ní mò ń kí alex. èyí náà dẹran òòṣà ọlọ́run ọba májà dẹran òòṣà. àwọn kan ní mo useless bàbá sọ pé mo useful. nígbà táwọn ayé bá ní èèyàn kan useless náà àwa náà useful àbúrò ni. ọ̀gá mi rògbò. ọlọ́run ọba ló sọ bẹ́ẹ̀ kì í ṣe. wàyí nítorí pé gbogbo ọ̀nà. gbogbo ọ̀nà. gbogbo ọ̀nà. gbogbo ọ̀nà. tọ́tà lè gbà ó lólúwa ti dé.
ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ń fi mí ṣe yẹ̀yẹ́. ṣùgbọ́n àbí òkan. tó gbogbo yín ni mo kí gbogbo àwọn ìyá wa náà ni mo kí lẹ́ẹ̀kan sí ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn lórí afẹ́fẹ́ ọ̀tá mi rògbò. bó ṣe ń lọ káàkiri náà làwa náà ń rí. nítorí pé gbogbo ọ̀nà. gbogbo ọ̀nà. gbogbo ọ̀nà. gbogbo ọ̀nà. àwọn ìyá wa tiẹ̀ ni mo fẹ́ kí lónìí. kí n kí wọn díẹ̀ ká tó bẹ̀rẹ̀ sí í ṣètò ká tó kàn lọ agbami ètò. ká dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá tó bí wa sáyé. ká dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá tó bí wa sáyé. ìyá tó gbé wa dàgbà. wọ́n tún wà fún dídí ọdún mẹ́ta náà ni. ó sì lóye ọjọ́ tá a fi mọyàn náà láyé àwọn ìyá wa náà. kí ló wá yẹ ká ṣe fún wọn. ká mọ̀ dúpẹ́ náà ní kí ṣe àwọn ìyá wa nìkan náà gbogbo obìnrin pátápátá náà. mi ò léwé mi ò légbò mi ò lóhùn kan. agbára tí mo mọ̀ lágbára rẹ̀. àwọn kan ní àwọn kan fi ẹ̀tọ́ wọn náà fi ń dun àwọn obìnrin ẹgbọ́ ṣé lóòótọ́ ni. mo fi mí lọ́kàn balẹ̀ lórí ọ̀tá mi. yé agbára ọ̀rọ̀. arákùnrin kan ló pè mí ń jẹ́ òní. mo fi mí lọ́kàn balẹ̀ lórí ọ̀tá mi. ó ní bí àwọn òun bá di gómìnà ìlú ó lóun ò lè bá onípò gangan lòun kò wà wá. tó fi dúdú tá a máa ní sani mò ń sọ. ẹ dákun torí ọlọ́run ẹ̀gbọ́. bí mo jẹ́wọ́ bí mo. mo wá sọ fún mo níwẹ̀ẹ́ ó bá ṣe tèmi Omoloju Olodumare náà ni. bọ́bìnrin bá di gómìnà lọ́dọ̀ tèmi. torí mo ní Jésù. oríire náà ni àbíbò ni. èmi ṣe ní bóyá. ẹnìkan tún wá sọ ọlọ́lọ́wọ́n ọba mi ìdùá olókùnrin náà lọ́ní ó ní ọkùnrin lọ́lọ́wọ́n ọba mi fi ìdùá fi ṣe olórí ilé. níṣẹ́ ní bóyá lórí ọ̀tá. mo ní bẹ́ẹ̀ ni ó wà ní òwe mímọ́ Omoloju Olodumare. ọlọ́run o Jésù ló ní fáínàsì. àwọn kan ní what a man can do a woman can do better ẹgbọ́n ṣe lóòótọ́ ni. Jésù ló ní fáínàsì. lórí ọ̀rọ̀ ayé mi o. ṣùgbọ́n àwọn kankan wà tókùnrin lè ṣe tóbìnrin ò lè ṣe àbíbò ni. Jésù ló ní fáínàsì. ọlọ́run o Jésù ló ní fáínàsì. mo ń bọ̀ ẹ jẹ́ kí n sáré pàlù ìdáná kí n gbàbọ̀ mí ìwọlé náà ẹ̀já wọlé náà. kókókókó kókó làgbóhùn agogo. kókókókó kókó làgbóhùn agogo. tòbí mo ṣe ń sọ ṣarí pòkípò tẹ́dà bá wà láyé ká gbárùkù tira wa náà ni. pàkátà pàkátà pàkátà. lóòótọ́ ọkùnrin lọ́wọ́ bá mi ìdùn àfiṣe lórí. èmi àlàbí ò. ó sì fobìnrin náà fi ṣàmúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀. kókókókó kókó làgbóhùn agogo. àmọ́ gbogbo ohun tó yẹ kí obìnrin ó mọ̀ sí fún wa náà kò. kókó làgbóhùn agogo. àmì kára. ẹ kí lẹ ní mo sọ. tí mo fi. mo ń bọ̀ máa ka nǹkan tẹ́ ẹ kọ́ ẹ já sì mọ̀ bí tó bọ̀ náà. agogo. kókókókó kókó làgbóhùn agogo. kókókókó kókó làgbóhùn agogo. àmọ́ kò sí nǹkan tó burú náà bóbìnrin náà bá jámú gbálẹ́gbẹ̀ẹ́ wa náà. ṣẹ́wọ̀n tó nínú ìwé mọ́ńgbà tọ́lọ́wọ́n ọba mi dá Ádámù àti Éfà. àlóhùn tún. ó dá ọkùnrin tán. ìṣòwò nílùú lẹ. ó sì dá obìnrin. àbẹ́kọ̀. ó ní kó mọ ọjọ́ lùrànlọ́wọ́ fún wọn. gbogbo wọn ti fẹ́ tẹ́lẹ̀. kò dá wọn kò ní ká wọn fi wọ́n ṣẹrú. òun tún dá wọn ẹjẹ́ kó máa yé. kò sì dá wọn pé ká máa lò wọ́n lò ẹrú. inú tún dàkẹ́jẹ́ pé ní ìṣòwò ní. olùrànlọ́wọ́ lọ́lọ́run ọba mi ìdùá pé obìnrin fọkùnrin. kó máa yá àwọn tèmi. dédé wọn ti fẹ́ tẹ́lẹ̀ tán fẹ́ jíjó tó ń dà mí. òun tún dá wọn ẹjẹ́ kó máa yé mi. lẹ́fẹ̀ẹ́ bọ́lá ṣàtúndọ́. sọ́ba lóhùn tún dà ọmọ kò tètè dàgbà ṣọ́ṣà. ọ̀rẹ́ mi kan sọ ó ní gbogbo ìwé tóbìnrin bá ka ó nínú kíṣìn náà ni ó padà ẹ́ǹdì rẹ̀ sí. ẹ̀gbọ́n sí lóòótọ́ ni àbèrè. àṣà kan lọ́nà ní sàlùsì o táwọn. bàbá wo lọ́nà àkọ́kọ́. wọ́n bá rẹ́ni fẹ́ máa ṣó o sí. inú kíṣìn ni. wọ́n fọ́ mọ́nà. bàbá sì wo lọ́nà ìkejì náà kì í ṣe inú kíṣìn. jèrè ẹ̀rí kọ́nà jẹ́ ìjèrè ẹni. làlóhùn tún dàkẹ́jẹ́ pé mi sẹ́ ìṣòwò nílùú lẹ́yìn mi ẹ̀jẹ̀ kó yé mi. ànígbọ̀ ẹ̀jẹ̀ kó yé mi kó máa yá àwọn tèmi. dédé wọ́n ti. ọ̀nà tóbi jọ́nà àkọ́kọ́ tó jẹ́nu kíṣìn ẹni ẹ̀ṣẹ̀ àwò. ó tún dàkẹ́jẹ́ kó máa yé mi. ṣé ẹ̀ mọ̀ tó bóbìnrin bá lọ bí iṣẹ́ náà bọ́ bá dé. tó bá
ó ṣáà di dandan kó dáná fún ó di dandan kó dáná fáwọn ẹbí rẹ̀ yóò tọ́jú ọmọ yóò tọ́jú ọkọ yóò sì dáná oúnjẹ tí wọ́n jẹ lálẹ́ ṣé kí wàá sínú kíṣìnì náà bá wọn. tó bá ṣe pé mi nìwọ ni tó bá ṣe pé mi nìwọ ni. àmọ́ lọ́nà kejì ẹ̀wẹ̀ tá a bá wò ó kì í tún sínú kíṣìnì náà torí gbogbo sàtífíkẹ́ẹ̀tì tó bá gbà náà tó bá ríṣẹ́ síbi tó dáa tí ń ṣiṣẹ́ tí ń mówó wálé tó sì ń rọkọ rẹ̀ náà lọ́wọ́ tí ò dọ́kọ rẹ̀ dá gbogbo nǹkan pátápátá tí ìṣe pé wọ́n fẹ́ ṣe nǹkan lónìí bàbá alágbájá yìí ni ẹ tẹ́rí sí tí ìṣe pé àwọn ẹbí mú ṣòro wá bàbá alágbájá yìí náà ni. tó bá ṣe pé mi nìwọ ni tó bá ṣe pé mi nìwọ tó bá ṣe pé mi. tí ìṣe pé wọ́n fẹ́ ra agbá wọ́n fẹ́ ra àwo bàbá alágbájá yìí náà ni. bí iṣẹ́ kò rí jó màmá fọrùn jó tó bá ṣe pé mi. tí ìṣe pé wọ́n fẹ́ ra ata wọ́n fẹ́ ra àlùbọ́sà bàbá alágbájá yìí náà ni. tó bá ṣe pé mi nìwọ. tójóbìnrin náà tó lè tọwọ́ bàtò tó mówó lọ́wọ́ ara rẹ̀ ṣe wá rí wípé kì í ṣe inú kíṣìnì náà ló ẹ̀ ń dì sí. àmọ́ kọ́lá ọba àmì ìdùn àkóso wa ń bẹ̀ náà. ẹni kò sí lọ́rọ̀ mi níbi ká kọrin ọlọ́gbọ́n níbi ká sọ̀rọ̀ ká yọ kókún. a lè kóyọ obìnrin kéré láwùjọ wa. ìjọ̀rọ̀ rẹ̀ láyé jọ. Oyèkànmí ó Matthew èèyàn tèmi láti Philadelphia lọ́hùn ẹ kú ọjọ́ ìbí èní happy birthday long life and prosperity ẹ̀mí yóò ṣọ̀pọ̀ ọdún láyé nínú owó nínú àlàáfíà àìkú baálẹ̀ ọ̀rọ̀ ọmọ ọ̀gá ni rẹ̀. alálùbáríkà kó mọ̀ jẹ́ tiyín lọ́jọ́ tèmi Oyèkànmí ó Matthew. táyì mọ́rùn ṣe rí ọ̀gá lọ́gà tó fojoojúmọ́ pààrọ̀ àwọ̀ ọ̀gá lọ́gà tó fojoojúmọ́ pààrọ̀ àwọ̀ ọ̀gá làlàbí tó fojoojúmọ́ kọrin ọ̀gá làlàbí. mo rí tọ́ndà lélẹ̀ tí mo jù síta ẹ̀ tí mo pè ní kọ́ńfọ́tà. kò sí lọ́rọ̀ mi sẹ́ níbi ká kọrin ọlọ́gbọ́n níbi ká sọ̀rọ̀ ká yọ kúnmùkún àti kóhùn tún dòdòra wọn lọ ìjọ̀rọ̀ rẹ̀ láyé lè fẹ́ wa. bá a bá ń bára wa sọ̀rọ̀ sí tí ká mọ̀ ṣe fàájì lẹ́gbẹ̀ẹ́ kan náà. ìwà dẹ̀ so pépé. gbogbo yín ni mo kí lẹ́ẹ̀kan ṣe kú àtàárọ̀. gbúgbúrú bọ́dẹ déjù wá dẹ̀ so pépé. lápàdé tó bọ́dẹ déjù wá dòye mọ̀mọ́ orin aládì ó ti dàjà àbálẹ̀ lẹ́mú àti ìwé àsábà. ẹ kú kó lè dà tí olùwà ń bá káàkiri ẹ kú jíjẹ ẹ kú mímu. làwa fi kọrin wa. mo sọ lẹ́ẹ̀kan a ṣáà jẹun. bí gbúgbúrú bọ́dẹ déjù wá dẹ̀ so pépé. lápàdé tó bọ́dẹ déjù wá dòye. Adérónkẹ́ Zuliat Abdulsalam òkè ẹ ṣé mo dúpẹ́ láti Dubai ẹ káàbọ̀ sórí ètò yìí. onípàṣẹ ọlọ́run. gbogbo yín ni mo kí ní gbogbo orígun tẹ́ ti ń gbọ́ mi pátápátá. lóòótọ́ eléré ni wọn ò lè kọrin tó dàbí tiwa. eléré ni wọn ò lè kọrin tó dàbí tiwa. sọ̀rọ̀sọ̀rọ̀ ṣá ni wọn ò lè sọ̀rọ̀ tó dàbí tiwa. Adérónkẹ́ Zuliat Abdulsalam ṣe ń gbọ́ mi ketekete ní Dubai ni. kèrègbè ṣá ni wọn ò. ẹ ṣé mo dúpẹ́. mákèrègbè. ọ̀rọ̀ ìṣítí lẹ̀tọ̀ ètò lọ̀rọ̀ ìṣítí tó máa ń wáyé ní ọjọ́jọ́ ajé. mo ní bẹ́wúrẹ́ bá ké o ọ̀gbọ̀n náà bá ké láéláé kẹ́ má fi wé mi. ajé kò fi lè yín ṣe bùgbé ajé ògógó ló sọ. èmi mú yàrá bí mo kọjá lórin. ajé kò fi lè wá ṣe bùgbé. júwe nígboro wọ́n tún ní kalẹ̀ lẹ́yìn sóhun kankan. Alhaji mi Taofik Ajó Fóyìnbó Abíọ́lá Súnkànmí ẹ mọ̀ kó jọ́ méjì mẹ́ta. 100%. gbogbo ilé ń gán ṣàlàáfíà lẹ́wà lọ́hùn. excellence musician Adémọ́lá. àlẹ́mi mú yàrá bí mo kọjá lórin èyí tó máa ń júwe nígboro. èmi Omoloju Olodumare náà ń kọjá sọ̀rọ̀ tẹ́nìkan ń jíwò. ọmọdé mọ́ mi àgbàlagbà dá mi mọ̀ dáadáa 100% lọ́tún fún mi excellence musician. ẹ gbádùn eléyìí náà múrí tán dà lẹ́ ń gbọ́ yẹn. adégún orí ọ̀gá ọmọ mọ́ríyá emeritus professor tún gbé o èyí yàtọ̀ wáyé ẹ bá wa jó olùmọ̀ọ́mọ́. rise up and dance rise up and dance rise up and dance rise up and dance bubbles and babies oh yeah rise up and dance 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 bubbles and babies oh yeah rise. ẹ ṣe láti Dubai lọ́hùn Zuliat Abdulsalam aláwọn ń gbọ́ wa kétékété lọ́hùn Alhaji Taofik Ajó Fóyìnbó náà láwọn ń gbọ́ wa láti
ó da ẹ ṣe Rise up and dance, rise up and dance, rise up and dance, rise up and dance. Bubbles and babies, oh yeah, rise up and dance. Rise up and dance, rise up and dance, rise up and dance, rise up and dance. Bubbles and babies. tó làbárè tí mò ń bá lọ tẹ́lẹ̀ kí n tó yà sí ọ̀dọ̀ àwọn ìyá wa lọ́hùn. àwọn kan ló sáré ta mí lólogó tán ní kí n sọ̀rọ̀ nípa nǹkan tí mo sọ. làbárè kan ni mò ń bá lọ náà tẹ́lẹ̀. Rise up and dance, rise up and dance, rise up and dance. Bubbles and babies, oh yeah, rise up and dance. Ọmọ kékeré wọn jíjó tàlùkù. Rise up and dance. Kàlákà wọn jíjó tàlùkù. Rise up and dance. Kọ̀tàbù wọn jíjó tàlùkù. Rise up and dance. Ìpàdé wọn jíjó tàlùkù. Rise up and dance. Orílẹ̀-èdè tí ń jẹ́ àsájú. Rise up and dance. Kòkòrò sẹ́rí kìlò súra. Rise up and dance. Àjà olúkú àtọ́jú. tó kí ni mo fẹ́ sáré bá wa sọ lónìí kí ni mo fẹ́ ká fi kọ́gbọ́n. àwọn èyí tá a ti ń sọ tẹ́lẹ̀ náà àti fi ń kọ́gbọ́n àmọ́ kí ni mo fẹ́ ká fi ṣíra wa létí kí ni mo fẹ́ ká fi gbára wa nímọ̀ràn lórí ètò tòní. ẹ máa fọkàn bá mi bọ̀ mò ń bọ̀ náà. Àjàrí ẹni kọ́ má fi ẹ̀jẹ̀ ní òdùpẹ́ ọlọ́run ò pa mí lẹ́kún mọ́ òdùpẹ́. 1, 2, 3, 4. Orí ẹni kọ́ má fi ẹ̀jẹ̀ ní àjàrí ẹni kọ́ má fi ẹ̀jẹ̀ ní òdùpẹ́ ọlọ́run ò pa mí lẹ́kún mọ́. kórè mi má fìyà jẹ mí Èdùmàrè àtàrí mi kó má fìyà jẹ mí. àdúpẹ́. gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi pátápátá tẹ̀sí ń wò mí orí yín àtàrí yín ò ní fìyà jẹ yín pẹ̀lú àṣẹ ọlọ́run ọba. ọpẹ́ ló yẹ ká máa dá fọ́lọ́run ọba mi ìdúrà. ìwọ̀nba ọ̀rọ̀ tí mo fẹ́ sáré bá wa sọ lónìí lórí ọ̀rọ̀ ọpẹ́ náà ni. ṣé ẹ mọ̀ wípé àwọn àgbà máa pálòwé pé ẹni a bá ṣe lóore tí ò mọ̀ pẹ́ dá bí ìgbà tọlọ́ṣà bá kó ni lẹ́rù lọ ni. Ẹlẹ́dùmarè wọ́n ní bọ́mọdé bá dúpẹ́ oore àná ó di dandan kó rì mí ìgbà. pápá tí wá o. Ẹlẹ́dùmarè Ẹlẹ́dùmarè Èdùmarè ọlọ́run yẹ o àdúpẹ́. ṣèbí bẹ́ẹ̀dá ṣe ń jí bẹ́ẹ̀dá ṣe ń sùn nílé ayé yìí ṣèbọ́wọ́ ọlọ́mọba mi ìdùn àlówà kí ló dé tó jí làárọ̀ tó ò lè fọpẹ́ fọlọ́mọba. ìjọ rántí wípé ọ̀pọ̀lọpọ̀ ló ti kú ọ̀pọ̀lọpọ̀ ló sùn tí kò jí mọ́ ọ̀pọ̀lọpọ̀ ni kò tilẹ̀ sí nípò tí wọ́n wà yìí lónìí ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ń wá àǹfààní wípé káwọn tiẹ̀ lè débi tó dé dúró ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ń wá àǹfààní pé káwọn tiẹ̀ lè lórí iṣẹ́ tó ní káwọn ní lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ń wá wípé káwọn tiẹ̀ ní orú ilé tó gbé káwọn lè mọ̀ gbé bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wá àǹfààní láti rí pé orú ọkọ̀ tó ń gùn káwọn tiẹ̀ lè mọ̀ gùn rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ń wá pé kóun tiẹ̀ lè rìn sọ́ba ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ sọ̀rọ̀ tí ò lè sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ jẹ tí ò lè jẹ ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ mu tí ò lè mu ọ̀pọ̀lọpọ̀ ló ń wá àǹfààní láti máa wò wọ́ bó ṣe ń wò mí lọ́jọ́ tèmi tí ò ní ọ̀pọ̀lọpọ̀ ló wà lẹ́wọ̀n ọ̀pọ̀ ló ṣe fáin bàrà káàkiri ìgboro ọ̀pọ̀ ló ń ké títa ríro ọ̀pọ̀ ló sọ pé wọ́n lọ́wọ́ ọba mi ìdàbò bá tiẹ̀ lè ṣe lè fún mi ná ó di dandan kí n wá dúpẹ́ ọlọ́wọ́ ọba mi fún ọ láyọ̀ ó fún ọ lówó ó fún ọ lọ́lá ó tún fún ọ lọ́mọ alálùbáríkà èyí táwọn ọ̀pọ̀lọpọ̀ tún fowó wá káàkiri abẹ́ ìmọ̀ wípé àwọn èèyàn á máa fowó wá láàfíà àwọn èèyàn á tún máa fowó máa wówó káàkiri kí ló wá dé tí wọ́n ò lè dúpẹ́ fọlọ́wọ́n ọba mi ìdùn àmọ́ ìráhùn náà ní lójoojúmọ́ bọ́ ọba jí kàkà kó yẹ kó fògo fọlọ́wọ́n ọba mi ìdùn àṣẹ ló tún ń ráhùn káàkiri kí ló dé
nígbà tá a wá látọ̀run wá lọ́wọ́ ọba mi ìdùn àti kọ kádàrá oníkálukú mọ́ ó ti sọ nǹkan tó oníkálukú ò jẹ́ láyé orí títáyé gbé wáyé yàtọ̀ sí ta Kẹ́hìndé. ìjọ mọ̀ pé gbogbo ìjì ló ti jà ọ́ àmọ́ lọ́wọ́ ọba mi ìdùn ló ń kó ọyọ orin lójú títì kì í ṣe pé o lásídẹ̀ǹtì ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ tún lásídẹ̀ǹtì pẹ̀mí wọn ò bọ́ sí wọ́n sì ń fògùn fọ́lọ́wọ́n báyìí ọlọ́run wá ń kó ọyọ nínú ewu lójoojúmọ́ àmọ́ o tún ráhùn náà kí ló dé tó o mọ rírì olúwa kí ló dé tó o mọ iyì ọlọ́run ọba bíbélì gan sọ nínú ìwé mímọ́ ó ní ká jẹ́ kí ọpẹ́ wa kó mọ ju ìbéèrè wa lọ. ìwọ tó ń gbọ́ mi nílé tó o sì tó o láǹfààní tó o fi ń wò mí ó yẹ kó o mọ dúpẹ́ ni. àwọn kan ní mo gbé lókùn dì mí àwọn kan sọ pé mo ti kú. ẹgbọ́n kílẹ̀ dá ń wá nílé ayé. ọpẹ́ mi fẹ́lẹ́dùmarè kì í kọ́ bá mímọ́. ó mú mi rántí ìtàn bàbá kan ni ṣé ẹ rí bàbá náà gbogbo wa náà ló mọ ìtàn yìí pátápátá. bàbá tó sunkún tó ní bàǹtẹ́ kan ṣoṣo náà lòún ní ó lóun sì fẹ́ bínú kóun wá lọ pokùnso ó bá mọ́kùn lọ́jọ́ kan náà ó gbanú igbó lọ nígbà tí ó débinú igbó náà ó dúró sì di igi ó ní kóun ó pokùnso ibi tí ti ń tojú orokùn lọ́wọ́ níbẹ̀ náà lárákùnrin kan náà ti dé kọjá èèyàn wà ní òwò ẹ̀dá èèyàn bá sunkún pé òun tiẹ̀ láṣọ òun ò rí bàǹtẹ́ kankan tí òun tiẹ̀ fi bora níbẹ̀ náà ni bàbá náà ti kọ́gbọ́n wípé ipòkípò tẹ́dà bá wà nílé ayé ká mọ́ dúpẹ́ ni. Princess Fọlákẹ́mi ẹ káàbọ̀ sórí ètò tèmi àwọn tèmi tó ń sọjọ́ ìbí gbogbo yín pátápátá ni mo kí mi ò lólódì ẹnìkan. Princess Fúnmi Àlàbí ẹ kú ọjọ́ ìbí tẹ́ ṣe náà lọ́jọ́ sí ẹ̀mí yóò ṣọ̀pọ̀ ọdún láyé. wọ́n ní kí n máa fàkókò yìí náà kí màmá mi. pẹ̀lú àwọn èèyàn jákùtà ọ̀lẹ́ dárúkọ jákèjádò Nàìjíríà ẹ̀ṣẹ́. apanijẹ́ ènìyàn tó ń báyọ̀ jẹ́ kiri lọ́jọ́ tẹ pàdé wọn àti banijẹ́ yá ò bá ọ jẹ́ o. apanijẹ́ ènìyàn tó ń báyọ̀ jẹ́ kiri lọ́jọ́ tó pàdé wọn àti banijẹ́ yá ò bá ọ jẹ́ o. àtẹ̀rẹ́sẹ̀ kan sáré wọlé aago mi àǹtí mi Abímbọ́lá Fásọsìn àwọn náà ni wọ́n ní kí n bá ń kíyà àwọn tí wọ́n ṣe 75th birthday lọ́sẹ̀ tó kọjá pé ẹ̀mí màmá kọ́lọ́ọ̀bá mi ìdùn àkólọ́ kó dá ẹ̀mí màmá sí kó lọ́rọ̀ ẹ̀mí màmá. kódà ẹ̀mí màmá sí nínú owó nínú ọlá nínú àlàáfíà àìkú baálé ọ̀rọ̀ kò jẹ́ ti màmá pẹ̀lú àṣẹ Èdùmàrè. màmá Olúwatósìn màmá Abímbọ́lá màmá Olúwatósìn màmá Tèmítọ́pẹ́ màmá Blessing náà kẹ́mi yín gùn màmá iṣẹ́ adúpẹ́ gan. Fọláṣadé Fọlárìn ẹ ṣé ẹ káàbọ̀ sórí ètò Princess Fọlákẹ́mi ẹ káàbọ̀ sórí ètò. tó bí mo ṣe ń sọ mo ní ká mọ dúpẹ́ lọ́wọ́ náà bá mi ètò àná ni ọpẹ́ ló yẹ wá ọlọ́run ìbá ṣí ọ lójú ẹ̀mí ò bá rí ibi tó ń là kọjá lójoojúmọ́ bóyá ò bá mọ bó ṣe dúpẹ́ ọlọ́run ọba mi ìdọ̀ ìbá ṣí ọ lójú ẹ̀mí ò bá rí ibi tó ń là kọjá lójú oorun ò bá mọ̀ wípé kò sẹ́ni tó kọ́ ńgbà tó yẹ kó o dúpẹ́. ẹ̀rí bàbá wa Dáfídì náà ni
ẹ wá dúró orin tán kọ. ẹ rà dúró orin tán kọ àwọn náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ni wọ́n yin Ọlọ́run ọba ìdùà lójoojúmọ́. tòun tẹnu ẹ̀ náà báwọn bàbá wa Dáfídì ṣe níyàwó tó pọ̀ tán sì láwọn àlè tó pọ̀ náà. ẹ rí pé wọ́n lórí ọ̀fẹ́ Ọlọ́run gbà torí kí ni àwọn dúpẹ́ náà ni ọpẹ́ ló yọ Ọlọ́run ọba mi ìdùà lójoojúmọ́. ìwọ̀nba ọ̀rọ̀ kékeré tí mo ní kí n bára wa sọ lónìí náà lẹ ti gbọ́ yẹn. ẹ̀dín mọ́wọ́ sí yín kẹ́ ẹ mọ́ bá fi jẹun náà ni. wọ́n ṣe sọ sí wọ́n ní wọ́n fi sọ́gbà ẹ̀wọ̀n wọ́n ní wọ́n fi sílé tú. Paluda paluda lárọ́kọ́ paluda paluda láràdá kí n pàlù ìdáná kó lórin wàyí kó bá wa dá sẹ́tọ̀ yìí. ṣe dán Mr. Music tipẹ́tipẹ́ darí àti mansion tó bá ti dé kíbíkíbi worldwide ayé ti mọ̀ àlàìmọ̀ kan ló kù tó jiyàn sí. ṣe dán Mr. Music tipẹ́tipẹ́ darí àti mansion tó bá ti dé kíbíkíbi worldwide ayé ti mọ̀ àlàìmọ̀ kan ló kù tó jiyàn sí. ṣe dán Mr. Music tipẹ́tipẹ́ darí àti mansion tó bá ti dé kíbíkíbi worldwide ayé ti mọ̀ àlàìmọ̀ kan ló kù tó jiyàn sí. ṣe dán Mr. Music tipẹ́tipẹ́ darí àti mansion. lórí ètò ọ̀rọ̀ ìṣítí náà ni mo wà ọ̀rọ̀ ìṣítí lẹ́tọ̀ ètò ọ̀rọ̀ ìṣítí tọmọ yín Ọmọlójú Olódùmarè náà máa mú wá sétí gbọ́ yín. kò ṣẹ̀ṣẹ̀ ní pé wọ́n sọ pé mi lè mi bọ́ àlàìmọ̀ kan ló kù tó jiyàn. kò ṣẹ̀ṣẹ̀ ẹ̀dí pé wọ́n sọ náà báwa là ń sọ̀rọ̀ ayé ti mọ̀ pé Ọmọlójú Olódùmarè náà ló ń sọ̀rọ̀. àlàìmọ̀ kan ló kù. kì í ṣàwa náà Ọlọ́run ọba ìdùà náà ni. tó bá ti gbóhùn lù tó rinlẹ̀ létí àlàìmọ̀ kan ló kù. tẹ bá ti gbóhùn tó ń já ketekete lórí afẹ́fẹ́ tó rinlẹ̀ létí Ọmọlójú Olódùmarè náà ni. ló kù tó jiyàn sí. àtàdì túwéèdè tó dọ̀pọ̀ ẹ mú àlàìmọ̀ kan ló kù. olúwa jù bẹ́ẹ̀ lọ olúwa gbọ́ tèmi máìmáì wọ́n lè ní èní lákọ̀ọ́kọ́ tẹ kọ́kọ́ ń wò ètò wa tó ẹ lọ sórí YouTube ẹ rí ẹ tẹ Ọmọlójú Olódùmarè ọ̀rọ̀ ìṣítí láti ọwọ́ Ọmọlójú Olódùmarè tẹ bá ti tẹ̀ síbẹ̀ yóò gbé yín jáde yóò gbé gbogbo àwọn ètò wa tá a ti ń ṣe náà gbogbo ẹ̀ ni yóò gbé jáde. bẹ́ẹ̀ ṣe ń wò mí náà ẹ mọ iṣẹ́ àìlè náà lórí Facebook náà kí n tó kúrò ń bẹ̀ ẹ mọ iṣẹ́ rẹ̀ ẹ ṣe àìsí wọ́ọ̀lù yín olúwájú bẹ́ẹ̀ lọ́lọ́wọ́ gbọ́ tèmi ẹ ṣe àìsí wọ́ọ̀lù yín ẹ jẹ́ káwọn tí wọ́n mọ̀ tí wọ́n rí gbọ́ káwọn náà rí bó ṣe ń lọ. àdùjọ amúnitàkójó pẹ̀lú ìwà òṣìṣẹ́ àlè. ní kájú tàlùjó kájú tàwọn orin tó kọ́ni lọ́gbọ́n kájú ọ̀rọ̀ tó kọ́ni lọ́gbọ́n àwọn olù tó jẹ tí ń gbèsè lórí ètò náà lẹ́ẹ̀tì bọ̀. bó ṣe orin tuntun lẹ fẹ́ gbọ́ bó ṣe àwọn táyé àtijọ́ látọdún yìí náà lẹ fẹ́ gbọ́ gbogbo ẹ̀ là ń jù sáfẹ́fẹ́ lórí ètò yìí. ẹ ṣe àìsí wọ́ọ̀lù yín bẹ́ẹ̀ ṣe ń wò mí káwọn èèyàn náà máa wò àwọn tí wọ́n láǹfààní láti mọ̀ ẹ jẹ́ kí wọ́n káwọn náà mọ̀. bẹ́ẹ̀ ṣe ń gbádùn wa ẹ jẹ́ káwọn náà gbádùn rẹ̀. ká má lọ adá nìkan jẹ. wọ́n bá gbọ́ máa jò ó sí Sàyídì wọ́n ti mọ̀ mí ìyẹn ló ní wa òṣìṣẹ́ àlè sí. sátidé kan ó sẹ́lẹ̀dẹ̀ táwa máa lọ sórí àríyá amúbíṣẹ́ mi kì í ṣeré bàbá ti dàgbò òdèrè ìyẹn lórí wa. Monday kan ò lè wá káwa náà mọ̀ sọ̀rọ̀ ìṣítí sátidé kan ò lè dínà káwa náà mọ̀ lọ ságbo àríyá náà òun lòun tiwa náà ò ṣe ṣálétí torí bá a ṣe ń ṣètò náà là ń ṣe MC náà káàkiri ìyẹn Master of Ceremonies òun lòun tiwa náà ò ṣe ṣálétí ọmọ aráyé Sèyídà Òyìnlọ́lá Àjàrà Ọláníyàn láti Ghana lọ́hùn káàbọ̀ sórí ètò ẹ̀ ṣé mo dúpẹ́. gbogbo mi ṣe lórí wa nígbàkigbà fún ẹ. gbogbo ṣáálé máa ronú má rí dókítà kankan ó ní ṣe lórí wa nígbàkigbà fún ẹ. tàbí mi ṣàìdán bí wé pípù lè tán gbogbo mi ṣe lórí wa nígbàkigbà fún ẹ. gbogbo ṣáálé èmi náà lọmọ ojú Olódùmarè tí gbogbo ayé ń sọ. ó ní ṣe lórí wa nígbàkigbà fún ẹ. tàbí mi ṣàìdán bí wé pípù lè tán gbogbo mi ṣe lórí wa nígbàkigbà fún ẹ. just in case you are the breast married doctor lórí wa gbogbo ní ṣe lórí wa nígbàkigbà fún ẹ. tàbí mi ṣàìdán bí ṣé àmọ́ pé nǹkan kan ṣe pàtàkì gbogbo mi ṣe lórí. ẹni kí ni nǹkan náà
kíkóra ẹni níjànú náà ó ṣe pàtàkì. ṣe lórí wa nígbà. lára ọ̀rọ̀ tí mo fẹ́ sáré yànnàná rẹ̀ fún yín náà ni. àmọ́ mo lè má lè sọ tán kí n tó kúrò lórí ètò lónìí. bó bá dijọ́ mẹ́jọ lágbára Ọlọ́run ọba mi á tẹ̀síwájú nínú ọ̀rọ̀ náà. àmọ́ kí n yan. kí n sáré nà ń bẹ̀ sí ti yín pé kẹ́ ẹ gbọ́. ìkóra ẹni níjànú náà ṣe pàtàkì. gbogbo nǹkan tẹ̀dá máa ń ṣe láyè náà ni gbogbo ẹ̀ náà kọ́ ni ó yẹ kẹlòmíì ọba mọ̀. gbogbo níṣe lórí wa nígbàkigbà fún ẹ. ìgbà mìíràn ẹ̀wẹ̀ a máa dáa tó kẹ́ ṣe nǹkan tán kó tó di pé ẹ sọ fọ́mọ ẹnìkejì yín. kó tiẹ̀ tó di pé káyé ó gbọ́. a máa dáa kẹ́ farabalẹ̀ kẹ́ ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe tán. torí nígbà míì ẹ̀wẹ̀ bẹ́ẹ̀ bá ti pariwo ara yín nǹkan náà lè mọ́ pọ̀ sí mọ́. gbogbo níṣe lórí wa nígbàkigbà. lábẹ́ kíkóra ẹni níjànú náà ló wà. ìjẹ́ ìmọ̀ wípé àkíyèsí ńgbà mìíràn náà ẹ̀wẹ̀ lábẹ́ kíkóra ẹni níjànú náà ló wà. màmá mi Adébísí James ẹ káàbọ̀ sórí ètò Àkànmú Nathaniel ẹ káàbọ̀ sórí ètò yìí. ìkíyèsára kíkóra ẹni níjànú náà ni. ní pé ká sọ̀rọ̀ náà ìkóra ẹni níjànú náà wà ń bẹ̀. kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà lèèyàn náà máa ń sọ. ẹlòmíì á sọ̀rọ̀ kò ní sọrú rẹ̀ mọ́. ẹlòmíì á sọ̀rọ̀ wọn ò ní gbọ́ mọ́. kọ́lọ̀ bá mi ìdùn àkómọ̀ ṣe tiwa bẹ́ẹ̀. ọ̀rọ̀ tí a sọ tí ó kó bá wa Ọlọ́run bá mi ìdùn àkó ní já sọ. èmi gbọ́ngàn lọ lákọrin tí ó máa lẹ́lẹ́gbẹ́ o. tí ọba lòun lè kọrin. pàápàá lórí social media yìí kó ní kálukú ká ṣọ́ra wa ká mọ̀ ara wa. orin wa láti kọ́ máa ló ní ìtumọ̀ èmi gbọ́ngàn lọ lákọrin tí ó máa lẹ́lẹ́gbẹ́ o. ó dàbí ọ̀rọ̀ kan tí mo sọ ń jọ́sí tí mo ní gbogbo nǹkan tá a bá ń ṣe náà nǹkan ló yẹ káwọn èèyàn máa mọ̀ ó yẹ ká ní nǹkan táwọn ilé ìbò pè ní privacy. mi ò lè yànnà náà rẹ̀ náà tán lónìí àmọ́ bó bá dọjọ́ mẹ́jọ náà máa sọ lè tó kù fún lórí ọ̀rọ̀ kíkóra ẹni ní ìjánu náà ni. ẹlòmíràn ò mọ̀ pọ́rọ̀ kan báyìí ló wà tí wọn kì í sọ. èmi gbọ́ngàn lọ lákọrin tí ó máa lẹ́lẹ́gbẹ́ o. ẹbí jẹ́ tún máa dàgbáyé máa lọ jíjó mi títí tó fi wá lọ́dọ̀rí àwọn professors gbogbo orin wa láti kọ́ máa lọ nítumọ̀ èmi gbọ́ngàn lọ lákọrin tí ó máa lẹ́lẹ́gbẹ́ o. tí oorun bá lóhun lè sáré kò lè ẹlòmíràn kì í gbọ́ tí máa lóhun ẹlòmíràn kì í gbà kò lè bá mọ́tò tí mọ́tò máa lóhun. ó láfi dandan ń ó pa náà ni. èmi gbọ́ngàn lọ lákọrin tí ó máa. bó o bá o pa ẹbí jẹ́ tún máa ń bó o bá o bò lẹ́sẹ̀ jíjó mi rántí pé bọ́rọ̀ bá gbẹ̀yìn yọ tán àwọn professors kò ní rí bó o ṣe rò mọ́. wa láti kọ́ kílẹ̀ tó pòṣìkà ni èmi gbọ́ngàn nǹkan rí ti bàjẹ́. tí ó máa lẹ́lẹ́gbẹ́ o. ẹja kóra wa ní ìjánu. kò lè bá bẹ́sì ẹṣin máa lóhun lè sáré kò lè bá mọ́tò tí mọ́tò bá lóhun lè sáré kò lè bá bàálù èmi gangan lọ lákọrin tí ó máa lẹ́lẹ́gbẹ́ o. ẹbí jẹ́ tún máa lágbáyé máa lọ ìjẹ́ ìmọ̀ pé ká bọ̀wọ̀ fúnra wa náà lọ́dọ̀rí lábẹ́ kíkóra ẹni ní ìjánu náà ló wà. orin wa láti kọ́ máa ká bọ̀wọ̀ fáṣíwájú gbọ́ngàn lọ lákọrin. ká bọ̀wọ̀ fáwọn òbí wa ká bọ̀wọ̀ fún gbogbo àwọn tó bá jù wá lọ pátápátá ara kíkóra ẹni ní ìjánu náà ni abẹ́rẹ́ náà ló wà. ó yá ẹgbẹ́ kì í wá ṣàwọn tó bá jù wá lọ àwọn tá a bá jọ jẹ́gbẹ́ náà tí bá tún èyí tó lè bó ń pè ní respect. ẹ ṣáà mọ̀ pé inú olórin orin mi já o iṣẹ́ ṣàtúrú. King Dr. Saheed Òṣùpá lẹ̀ ń gbọ́ ẹ nínú àwo wọn tí wọ́n pè ní New Dawn. ẹgbẹ́ wa pè mí o. ṣé a rí bí mo ṣe ń jù sáfẹ́fẹ́ máa ń gbowó bó ṣe pọ́ùn ó máa ń gbowó bó ṣe yúrò ó máa ń gbowó ẹgbówó wa ẹgbẹ́ mi béèrè. owó tí bá tún Fọláṣadé Fọlárìn kí lẹ fi ń ṣe fàájì ń bẹ. ẹ ṣáà mọ̀ pé inú olórin orin mi já o iṣẹ́ ṣàtúrú ti fèrè ọ̀fẹ́fẹ́ lá. Òṣùpá tó rọ́bẹ̀ tó dùn ó tó rọ́bẹ̀ tó dùn ó ló máa pa. inú mọ́tò lẹ ti ń gbọ́ mi ni ń bóyá di ọjà yín náà lẹwà tẹ́ ti ń bọ̀ ẹ ṣáà bó ṣe ọ́fíìsì lẹwà olórin orin mi já o bó dẹ̀ jẹ́ pé ẹ ti délé náà ni. ti fèrè ọ̀fẹ́fẹ́ lá. Omoloju Olodumare lẹ̀ ń gbọ́. Owó ló máa pa ṣe rọ́bẹ̀ tó dùn owó ló máa pa. lọ́sọ̀dà ọbẹ̀ tó dùn owó báyìí náà ló pa. iṣẹ́ ọ̀fẹ́ wọn ti ní ìyá bọ̀rọ̀ ẹ ṣáà mọ̀ pé inú olórin orin mi já o iṣẹ́ ṣàtúrú ti fèrè. ọ̀rọ̀ tẹ́mi bá sọ náà làwa ń gbé jáde. Pàdé mi kọ́ níwèé kan, pàdé mi lórí mi tó jẹ́ fàájì. ìjọ kàwé ó wá lànà sílẹ̀ bó ṣe rí mi pẹ̀lú surprise tóró rántí mi ṣe máa sọ nígbà èwe
ìwé ti bá dàgbà pé mo fẹ́ di dókítà mẹ́díkù dókítà tó máa má láìsàn rárá ó wá ní dókítà kí ló dé tó yá ní orí mẹ́díkù dókítà ẹ̀ ṣe wá ní tìgbà torí. orí lògbé. Pàdé mi kan ríwèé mọ́, pàdé mi kan lórí mi tó jẹ́ ń pa àjíjọ kàwé. Mo wá lànà sílẹ̀ bó ṣe rí mi pẹ̀lú surprise. ẹ mọ̀ pé gbà mí ẹ̀wẹ̀ àyànmọ́ tó ní kálukú yàn látòde ọ̀run náà ló máa ń ṣe. Dókítà ni. ìgbà mìíràn kádàrá oníkálukú náà ló máa ń ṣe ní ayé. Dáadáa, ó wá ní dókítà kí ló dé. ẹni tó pinnu látòde ọ̀run wá pòun fẹ́ di dókítà ó di dókítà. Tìgbà torí. ẹni tó pinnu látòde ọ̀run pòun fẹ́ di lọ́yà ó náà di lọ́yà. surprise. Mẹ́díkù dókítà tí mo fẹ́ kí n dìnnà rè. Ṣùgbọ́n kọjá náà sọ. ẹlòmíì gan ti ẹ̀yàn látòde ọ̀run ó ní agbẹ́fun lòun fẹ́ yàn. Mọ̀ ọ̀pọ̀ pẹ̀lú abẹ́rẹ́. ajímẹ́fun àwọn tí ń mú ṣọ́ọ̀kì lójoojúmọ́. Ta o, omi ní pé mi kì í ṣe dókítà. ó sì délé ayé náà ó sì yàn náà. Èèyàn lórí wa ti fún wòsàn. Ogun lọ́gbẹ̀ yọ ti rí gbàlà lára wa. ẹlòmíì wà tó jẹ́ pé ẹnjìníà náà ló ti yàn látòde ọ̀run wá tó sì dẹ̀ ẹnjìníà. surprise surprise. Mẹ́díkù dókítà tí mo fẹ́ kí n dìnnà rè. Ṣùgbọ́n kọjá náà tọ́lọ́ tún pé gbà ló yàtọ̀. Fi ṣe wo sọ fẹ́ ní kọ̀ọ̀kan pẹ̀lú. àwa gan ò di medical doctor. Ṣiṣẹ́ abẹ kí pé. èyí táwa náà ń sọ yìí náà. Omi ní pé mi kì í ṣe dókítà o. oríṣiríṣi ẹ̀bùn ló wà nílé ayé. Wòsàn. èyí ṣe bẹ́yìn náà mọ̀. Èèyàn ti rí gbàlà lára wa. ọlọ́run fún Dr. Saheed Òṣùpá lórí kíkọ. nǹkan mo ti fún. ìwọ tó ń wo mi tó ń gbọ́ mi ẹ̀bùn kí lọ́lọ́run fún ọ. Omi ti gbà wá bàjẹ́ pátá lọ́wọ́ agún. bó o lo ṣe ń lo ẹ̀bùn tọ́lọ̀ bá mi fún ọ. Pa orin pa àbílà sí rere. Àlùpà ilẹ̀ débẹ̀. kí ló ń fẹ̀bùn tiẹ̀ ṣe. àwa iná ẹ̀bùn sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́lọ́run fún ọ. mo ti forí tó rí. ẹ̀rí bá a sì fi ń sọ̀rọ̀ náà. Ilé ṣe. a fi ń ṣọmọ aráyé létí. Pátá lọ́wọ́ agún bá. ẹ kí ló ń fi ẹ̀bùn tiẹ̀ ṣe. Pàpà orin pa àbílà sí rere. Àlùpà ilẹ̀ débẹ̀ lẹ́nu bàbá gbọ́dọ̀. oníkálukú lọ́lọ́run fún ní tálẹ́ǹtì. wọ́n padà wá. Wájú pé èèyàn tí ó gbà wọ́n ti gé ká àbámọ̀ jẹ́. Ó ẹ rí bí Dr. Saheed ṣe ń bọ̀. sí rere. Àlùpà ilẹ̀ débẹ̀ lẹ́nu bàbá gbọ́dọ̀. ẹ̀bùn wo lẹ ní. ẹlòmíràn ẹ̀bùn kọ̀ǹpútà ló ní. Padà wájú. àwọn kan sì wọ ẹ̀bùn kan jẹun náà ní. Ti gé ká àbámọ̀ jẹ́. Mo ti bọ̀ pàpà orin pa. ẹlòmíràn wọ ẹ̀bùn oorun sísùn ní tiwọn. Àlùpà ilẹ̀ débẹ̀ lẹ́nu. bí àwọn kan tá a mọ̀ tá a gbọ́dọ̀ dárúkọ lórí afẹ́fẹ́. Adé ní sàrídàn pápá sínú olórin mẹ́jọ. Ẹjọ́ kan ní. Bàbá kan lọ́gbọ̀n Ẹni kò lọ jòkó mi kan. no 90 ti Ẹni kò ní tọ̀hún náwó. bọ̀dá kan tiẹ̀ wà ẹ̀bùn kó mọ ọmọ nǹkan lọ́lọ́run fóun. Sàrídàn papọ̀ sínú olórin. ẹni kí ló ń mu. a ní wàhálà ìtàlẹ̀ mo lè mu bíórì gbẹ. àbẹ́ẹ̀ rí ẹ̀bùn kan náà nìyẹn kò sí. a ní wàhálà ìtàlẹ̀ mo lè mu bíórì gbẹ. a ní bọ́ ti bá tó kátọ̀ọ̀nù mẹ́wàá a ṣe mú lọ náà ni. Orin ẹgbà kẹrù mọ́. Adé tó mú wà láyé o. ẹlòmíì wọ ẹ̀bùn ká ṣe kínní náà ni o. iyọ̀ ní bóbìnrin bá pé mẹ́wàá bó bá pógún Ẹjọ́ kan ní. òun sì ń lọ náà ni. Ẹni kò lọ jòkó mi kan. bọ̀dá àdẹ̀kọ̀mọ̀ tó ń fọjọ́ ọkù rẹ̀ ṣeré. Ń náwó. Torí kò mẹ́wàá ló ń jẹ́ ẹ̀ àjẹ́. ikùn rẹ̀ ń jọ̀gẹ̀dẹ̀ ikùn rèdì. Papọ̀ sínú olórin. kò mọ̀ pé ohun tí ó pakún náà nìkún jẹ. Mo tún ti ní exposure sí i. Ṣẹ́rí mo ti bá wọn wẹ̀rìn, mo ti bá wọn Pòfẹ́sọ̀ ṣe ìmọ̀ gbogbo ẹ̀bùnkẹ́bùn tọ́lọ́run bá fún wa nílé ayé ẹjẹ́ àlóore. nínú olórin lọ pé mi. ẹlòmíràn àwọn ẹ̀bùn kákọ́ni náà ni wọ́n fún. Mo tún ti ní exposure sí i. Oṣù àwọn kan sì wà tó jẹ́ pé wọn àti develop talent wọn. Ìmọ̀ ìjìnlẹ̀ ló jẹ́ pọ́n. Taylor Samuel Ayọ̀túndé ọ̀rẹ́ mi látàbújá lọ́hùn káàbọ̀ sórí ètò. Nínú fakọ́ọ̀tì tó ju èso nìkan níbí. wọ́n ní mọ́ máa bẹ́ lẹ́dẹ̀jà torí pamọ́. Lẹ́lẹ̀ ní. ó sì dàbí kí n mọ̀ yọ King Saheed Òṣùpá ìwọ̀n. Rẹ̀ nílẹ̀ ní. Gbogbo ọ̀rọ̀ kan ló yẹ kó lé sí i o. Diplomacy ló dàbí ènìyàn tó lọ́gbọ́n. ẹ mọ̀ gbogbo ọ̀rọ̀ kọ́ ló yẹ kó lé sí ẹni tó bá lọ́gbọ́n náà diplomacy ni. Mọ́ máa bẹ́ lẹ́dẹ̀jà torí pamọ́. Lẹ́lẹ̀ ní. Ẹni bẹ́ lẹ́dẹ̀jà ó máa yí bẹ̀rẹ̀ nílẹ̀ ní. Gbogbo ọ̀rọ̀ kan ló yẹ kó lé sí i o. mo mọ̀ mi ìjẹ́kẹ́ dá sẹ́tọ̀ òtò nínú Tó lọ́gbọ́n. torí mo fẹ́ kájọ gbádùn ara wa ni. Bẹ́ẹ̀ bá ti ní tẹríba kótó náà. Sùúrù sí i. Èèyàn máa lè tètè débi tó yàn lọ. Ìṣe gbogbo ajá tó bá gbó la máa ń yá sí. Gbogbo ọ̀rọ̀ kan ló yẹ kó lé sí i o. ìjà àjọba yẹn bá ní sùúrù yóò débi tó lọ.
mo sọ nínú ètò mi tí mo ṣe kọjá mo ní sùúrù náà ní bàbá ìwà. tá ò bá ti ní tẹríba kó tún náà sùúrù sí èèyàn máa lè tètè débi téèyàn. bẹ́ẹ̀ ni Saheed Òṣùpá. ajá tó bá gbóra máa ń yà sí gbogbo ọ̀rọ̀ kan ló yẹ kó lé sí i diplomacy ló dábẹ́ nìyàn tó lọ́gbọ́n. ará Èkó ló mọ iyì owó èrò Èkó ló mọ iyì ọkọ̀ ìpè tàgbà ló tún mọ iyì wa. gbogbo ará Èkó ló mọ iyì owó èrò Èkó ló mọ iyì ọkọ̀ ìwé tàgbà náà fi mọ iyì wa. gbogbo ará Èkó ló mọ iyì owó èrò Èkó ló mọ iyì ọkọ̀ ìwé tàgbà náà. tó ẹ̀yin tèmi èyí tá a ṣe lórí ètò yìí náà tó. ará Èkó ló mọ iyì owó èrò Èkó ló mọ iyì ọkọ̀. ọjọ́ ń rebi àná òòrùn ń rebi àtiwọ̀. ó yà jẹ́ ká béèrè o ẹ jẹ́ ká béèrè o. aláwọn nǹkan míì náà tá a fẹ́ ṣe. agànnì asáré wá sórí ètò ní kẹ́yìn yẹn wá lè mọ̀ wípé a ti tàjòdè àràjò àgbésájò. ọlọ́run ọba tó ṣọ́ wa dé láyọ̀ àtàláfíà náà. Akilolu dáadé ẹ̀ẹ́dẹ́gbọ́n mi lò yóò gbà. kí n tó mọ lọ náà ẹ jẹ́ n sáré fẹ́lẹ́ náà ká fi kásẹ̀ ètò ńlẹ̀. àwọn kan pọn mí lé o àwọn tó pọn mí lé o ìwà mi lórí arábíà. àwọn kan pọn mí lé o àwọn tó pọn mí lé o ìwà mi náà rí o tí wọ́n ṣe pọn mí lé o má fẹ́ yí ṣe advice àná. gbogbo ẹ̀yin tó ń pọ́n wálé náà lákì pátápátá. ojú ló bá náà. tẹ́ ń bá wa wètò wa náà gbogbo yín náà lákì. ọ̀rẹ́ ó jẹ́ wa ló bá ń wò ó tó fi ń pọ́n ilé o má ṣe dá. Obukome Izu Okodia. Enjoying the vibes even though I don't understand the language. Hey, yeah, sorry. ẹnìkan ò ní dúpẹ́ o mo tọ̀pọ̀ láéláé o. Obukome Izu Okodia. Connect make Ifi they interpret for you. If you understand them very well now. àwọn tèmi appreciate me happy lórí jẹ́ pé tọ́ bá wa lọ agbo eléré kan ní ìdìbò kò sórí tó lè kàn kò sílùú tó. gbogbo yín ni mo kí Olúṣọlá Yusuf mo rí ẹ káàbọ̀ sórí ètò bó tilẹ̀ jẹ́ pé a ti fẹ́ mọ lọ náà ó ṣe díẹ̀ tá a ti dórí ètò. lọ́ fi máa ń sọ pé orin ló lè gbá wọn dìde bí ọba jù kò sí àárá. ọ̀sán lídé oníkẹrẹ á sì dúdú fún wọn. orin Paso ló lè gbá wọn. ẹ ráwọn nǹkan tí mo dè wá sórí ètò lónìí. ọ̀sán lídé oníkẹrẹ á sì dúdú fún wọn. kíákíá Paso. báàsì pọ́sátìlìtì mi òun ṣáà ní lóko táwọn ẹ̀yẹ ti mọ òní mọ́ o. èmi nìkan lè máa rí lórí. Anyway, make I interpret them for you for the page where you understand. For the benefit of Obukome Izu Okodia. ló máa sábà fi tọ́jà láàfin ìjọba. All I've been saying is, anywhere you are, òun ṣáà ní lóko. any position you are, ìmọ̀ Paso. in any condition, lórí ipò always give thanks to Almighty God. àgàgà In any situation you find yourself, ló máa give thanks to God Almighty. ìjọba. Because He has been the one protecting you, providing for you, and giving you everything you want. So when you sleep and you wake up, just say a big thank you to Almighty God. And do not be an ingrate. ibi tí Paso à ń lọ ṣáàlàlà bí kọjú sí ọ. tó bó ṣe rí náà nìyẹn lórí ètò tòní. mo ti débi tí mò ń lọ rẹ tí mo bá sùn tí mo bá fi gbọ́ pé ìgbé tí mo gbọ́ kì í ṣe tàfà o. àgbẹ̀ ṣetán àgbèrè ilé àlùkò ṣetán àlùkò ilé ìkósùn lékelèké mi ṣetán báyọ̀ ilé ìkẹfún. akọrin tèmi ilẹ̀ wá pa. gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi pátápátá ẹ dákun bá mi share rẹ̀ sójú wọ́ọ̀lù yín kẹ́yìn náà lè tù wò láti bẹ̀rẹ̀ gbogbo yẹn tẹ́ wá ní ó kù díẹ̀ kí tó parí. tí mo bá ti gbọ́. ẹ share sórí wọ́ọ̀lù yín kẹ́ lè wò láti bẹ̀rẹ̀ ẹ jẹ́ káwọn tó kù náà káwọn náà rí wò. ìgbé tí mo gbọ́ kì í ṣe tí mo lè. ẹ dẹ̀ jẹ́ ká mọ̀ wípé ọjọ́ mẹ́jọ mẹ́jọ lè tó yìí every Mondays. ìgbé tó pè mí kì í ṣe tọ̀run. ìjẹ́dàjẹ́ pàkúnlé Paso máa. a ò gbọ́dọ̀ já sáré. Obukome, next time you connect with the person I said, so you can understand what I'm saying. a ò gbọ́dọ̀ já sáré. She's going to interpret everything for you.
ẹni bá dánwò ó máa dára ẹ̀ lẹ́bi ẹni ní pásù. I'll come and register in my Yoruba school. Torí kóra ni You just have to pay me, then I can teach you. ẹni bá dánwò ó máa dára ẹ̀ lẹ́bi ìbínú Ọlọ́run ló. Anyway, Torí kóra ni àwọn tí wọ́n ń gbádùn àwọn ní àwọn náà wà, wọ́n láwọn kan wà tó jẹ́ pé wọn ò gbélé tá à ń sọ. A ṣètò ilé ìbò náà láìpẹ́. ẹ̀kọ́ sáré ní ìtòrè. Tó jẹ́ pé olùkọ́ tá à bá sọ náà ni ẹ mọ̀ gbọ́. A ti rí lórí YouTube náà. Wọ́n ti kọ́mẹ̀ntì síbẹ̀. Wọ́n láwọn ò gbọ́ nǹkan tá à sọ, wọ́n ní ṣùgbọ́n orin tá à ń play náà wọ́n láwọn ń gbádùn. Àmọ́ láìpẹ́ láì jìnnà náà, a ṣètò tó lóyìnbó náà. Ọlọ́run bá kó ṣọ́wá ju gbà yẹn lọ. Ojú àṣà ìrìn bí màá náwó kíta odò mi rọrùn náà sọ. Ẹni ní ti bá ń sún bá o. Ìbínú Ọlọ́run ló wà. Orí kóra ni wọ́n ní inú. No problem, meet me in box. I'll tell you my face. Ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ kò ní bẹ́yọ̀ bẹ́yọ̀ bẹ́yọ̀. Ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ kò ní bẹ́yọ̀ bẹ́yọ̀ bẹ́yọ̀. Sọ̀rọ̀ lọ lójú ẹ̀dá lórí Ọlọ́run pàṣọ. Mẹ́ta lọ́kàn ṣáà ní bàbá. Èmi náà rírọ Ọlọ́run ọba mi mẹ́ta lọ́kàn náà ni bàbá. Ẹ pàṣọ gan forí ọpẹ́ jẹ Ọlọ́run ọba lógo. Lérí àwa mú mi ní o. Tó mo sọ mo ní mo fẹ́ máa fèyí ṣèlọ náà lórí ètò gbogbo yín ni mo kí tẹ́ darapọ̀ mọ́ mi lórí ètò tòní. Ẹ tún pàdé mi jọ mẹ́jọ náà lágbára Ọlọ́run ọba. Aláṣà ni bàbá jẹ́. Lérí àwa. Gbogbo yín pátápátá ni náà ni mo dúpẹ́, kò sílẹ̀ tí mi ò lè mọ́ dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan, bá ní mọ́ dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan, èrò pọ̀ tá ń fẹ́ wa náà ní ìfẹ́ wa náà, àmọ́ gbogbo yín ni mo kí lápapọ̀ ẹ ṣé àdúpẹ́. Ìbùkún ni fún yín títẹ́ fi gbọ́ mi ò ní di ojú tẹ̀sí fún mi náà ò ní fọ́ pẹ̀lú aṣọ Ọlọ́run Olódùmarè, wọ́n mọ̀ fèyí ṣe lọ náà. Káwa ohun tó dára wá ohun tó ń ní ọjọ́ mọ́dé. Ó tún lọ́jọ́ mẹ́jọ lágbára Ọlọ́run ọba mi ìdùn Omoloju Olodumare lèmi ń jẹ́ pàpà ọlọ́rọ̀ ìṣítí náà ni. Àbá ohun tó ń ní o lè wẹ́ nìkan pé kó má lọ. Ó dàbọ̀. Ó ní Amẹ́ríkà lọ́lọ́run ti.